tó máa bọ̀ wá bí. Níyì, èmi ò ṣàfẹ́ jẹ́ kó máa jà o. Má máa bá wọn tẹjọ́ ń ṣiṣẹ́ jà o. Tẹ́ bá lọ jà, tó bá lọ gún ẹ ńkọ́ àbí tó bá lọ ṣe é léṣe ńkọ́. Tí bá ń ṣe ìlú yìí tí ò dáa, ìwọ tó kàwé tó gboyè, wá ń ṣe iṣẹ́ à ń jáwé pélébé kiri. Àmọ́ ó dá mi lójú pé láṣẹ Elédùà, a ríṣẹ́ gidi. Bẹ́ẹ̀ ni, ìwọ ṣáà máa wò ó tiẹ̀. Ṣé bíbi torí bá dání sí là gbé. Mo dẹ̀ nígbàgbọ́ pé lọ́jọ́ kan ó máa dà. Àṣẹ o. Tí ẹ dúró náà, àbúrò bàbá ẹ tó wà lókè òkun ńkọ́, kí ló dé tó pè wọ́n? Tó bá tiẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́, tán fowó díẹ̀ ránṣẹ́ sí ẹ, kíwọ náà bẹ̀rẹ̀ òwò. Àbúrò bàbá mi. Wo ń ṣe bí bàbá ò máa lè dàbí bàbá. Lẹ́ni tó jẹ́ pé mo ti pè kò gbé pè mí. Mo tún tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn. Wọ́n dá mi lóhùn. Ó ṣàrọ̀ra fún mi lẹ̀ bí mo ṣe wà yìí o. Bí mo ṣe wà yìí o. Bàbá mi dẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́. Ṣé wọ́n lè fún mi níwèé ìrìnnà? Time.